ọdún o ìyàwó ìyàwó olóore mi níyàwó mi aya jẹ́jẹ́ ọkọ rẹ̀ ló ní kí ọ ìyàwó kú ọdún o ìyàwó ìyàwó olóore mi níyàwó mi aya jẹ́jẹ́ ọkọ rẹ̀ ló ní kí ọ. Mo bá ń kí sẹ́kí náà tún o. Ọlájùmọ̀kẹ́ aya sì pẹ̀sẹ̀ bí wọ́n ní kó bẹ̀rẹ̀ fún. Mo ní ó ta ti wèrè kó wá mọ gbóhùn ẹnu mi. Wọ́n lónìí ní sọ́jọ́ ìbí rẹ̀, òní ní sọ́jọ́ ayọ̀ rẹ̀, òní ní sọ́jọ́ ìdùnnú rẹ̀, kò wá ní jọjọ́ ìbànújẹ́ lágbọ́rọ̀ lọ́hùn ọba. Aya jẹ́jẹ́ mo ní ó mọ dání gọ́jọ̀gọ́jọ̀kọ rẹ̀ ló ní wá mọ́ kí ọ, ó ní wá mọ́ kíyàwó òun, ó ní wá mọ́ kí èyí àwọn ọmọ òun, ó ní wá mọ́ kí aya rere. Ó láyà bí ìyá ṣàlàyé òun, ó lójó pamídágún mọ́ Ọlájùmọ̀kẹ́ mi, òun pamídágún mọ́ pagi lẹ́yìn ọgbà mi. Happy birthday to you yeye Saidi yeye Amira yeye Rihanna òkú ọdún òkú àṣeyẹ tó ní o. Ayọ̀rẹ́ ò wá ní dìbànújẹ́ lágbọ́rọ̀ lọ́hùn ọba, ìṣẹ̀dá rẹ̀ ò wá nígbà bọ̀dẹ̀, òní tẹ́lẹ̀ ayé òní tí nílé ayé, ọkọ rẹ̀ ló ní mọ́ wí fún ọ̀pọ̀dọ̀dún láàrórógbó, ọdọọdún lára àwùsọ ọdọọdún lámọ̀rọ̀ mọ̀bì lórí àtẹ. Aya sípẹ̀ mo ní ó mọ jẹ́ mi ní ìhòtè mi torí rẹ̀ owó ìrẹ̀ ọ̀la ìrẹ̀ àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ni mo pè é ọtí òjòjò níṣòwò òjòjò níṣòwò kọ́mọ̀lé nàjà rẹ̀ kókókó làwọn tá lè gbọ̀gbọ̀ kò ní rẹ̀ ọ́ Elédùmarè wá nípa ọ̀lẹ́kùn. Ọlájùmọ̀kẹ́ o ọmọ wọn nílọrin àfọ̀já ìlú jùyọ tí jẹ́ mọ́rílẹ̀ wá, ẹ̀yin lọ́mọ akéwùgbẹ́rú ọmọ àfàdúrà gbọ̀rẹ̀ sàólọ́tún amọ̀yọ́ lọ́sẹ̀, ẹ̀yin lọ́mọ ajífi ìkálàmù táwọn lẹ́kùn ajíṣe kọ́júkọ́jú, ìlú tó tóbi tí ó léegun tẹ̀bẹ́ sí léegun bàbá tí yóò, ẹ̀yin lọ́mọ òpó kọ́wọ́ bíi ti kọ́wọ́ bíi ti ọmọ òpó kọ́wọ́ bíi ti kọ́wọ́ bíi ti èyí ti bẹ̀rẹ̀ lálẹ́dẹ̀ ọ̀yún òpó ògbọ̀rọ̀ wọn ni akọ̀jù ẹ̀ síná, iná ògbọ̀rọ̀ wọn ni akọ̀jù ẹ̀ sómi, omi ògbọ̀rọ̀ wọn ni àfipọ̀ tí líle mu, ọtí líle tí ó gbọ̀rọ̀ wọn ni afọmọ líle mu, ọmọ líle tí ó gbọ̀rọ̀ wọn ni akọ̀jù rẹ̀ sógun. Mẹ̀bẹ̀ ogun náà làfọ̀já ọmọ mọ́rílẹ̀ wá lọ tí ó wálé mọ́ o. Ẹ̀yin lọ́mọ òpó rọ́ṣọ òpó bàjá ọmọ alérí ikú pogun. Ọlájùmọ̀kẹ́ o Ìlọrin àfọ̀já Ìlọrin àfọ̀já Ìlọrin àfọ̀já ìlú dùjù yọ̀sá ní àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọ́mọ adìyẹ ń yógún adìyẹ ń pogun, mọ́rílẹ̀ wá sọ pé dìyẹ ò pọ̀ mọ́re, wọ́n gbẹ́ dìyẹ ta wọ́n fowó ra wọ́ àwòyẹ yìí méjì ó pàkàn jẹ kó tó pàkàn tó kù wọ́n tẹ́ pẹ́ẹ́pẹ́, wọ́n wá gbáwó ta wọ́n rọ̀ bọ̀ ọ̀bọ̀n lóṣù wọ́n tún gbọ́bọ̀ ta wọ́n rà já àjà ń jẹ mí wọ́n gbájá ta wọ́n rọ̀ ọ̀yún wọ́n rẹ̀ ọ̀yún lẹ́rú tán o. Wọ́n bá ní kọ́yún gúnyán ọ̀yún sọ pé òun ò mọ̀yán gún, wọ́n ní kọ́yún wò ká ọ̀yún sọ pé òun ò mọ̀ kàró. Sẹ̀kínátù ọ̀rọ̀ ní bàbá yín sọ sóyún lọ́jọ́ sí tó fi lọ bínú tó dodo tó sàn, la fi sọ pé ará Ìlọrin èrò Ìlọrin bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ̀bùn mu, bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ̀bùn ẹ̀ tó rẹ́rù bàbá yín lódodo ọ̀yún. Aya sì pẹ́ ó pọ̀ ọdún ó pọ̀ ọdún òkú yéèdùn àṣeyí sàmọ́dún àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe happy birthday o. Ìyàwó kú ọdún o ìyàwó ìyàwó olóore mi níyàwó mi aya jẹ́jẹ́ ọkọ rẹ̀ ló ní kí ọ ìyàwó kú ọdún o ìyàwó ìyàwó olóore mi níyàwó mi aya jẹ́jẹ́ ọkọ rẹ̀ ló ní